ètò wa Ààrẹ Elédùmarè. Síwájú ohun gbogbo mo júbà akọ́dá àṣẹ̀dá ọba tẹ́rẹrẹ kárí ayé Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kìnìún ẹ̀yà Júdà tó faratì bí òkè, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Ògbénú wúndíá Ṣọlá, ògbénú Adélébọ̀ ṣògo, ọ̀rọ̀ ògbénú ọmọ ènìyàn fọhùn bí agogo, alápá kábíkábí. Èmi náà ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, aya yín, àbúrò yín, Ọlámídé Àyànyínká Aya Ọlásànlóye. Ní ọjọ́ ti òní, àkọlé ètò tòní ni ewì. Ohun tí a sì fẹ́ sọ nípa rẹ̀ ni pàtàkì ẹ̀kọ́ fún ọmọdé. Pàtàkì ẹ̀kọ́ fún ọmọdé. Ohun tí a bá jẹ síkùn ní sọ ẹ̀mí ró. Ohun tí a bá fi kọ́ ọmọ ẹni ní di ogún fún. Ẹ̀dá tó fọmọ sílẹ̀ láìkọ́ lọ́gbọ́n, tó ń kọ́ ilé tó sì ní nǹkan àṣẹjọ, kó rántí pé ilé yóò di ilé ẹni ẹlẹ́ni, àṣẹ yóò di àṣẹ ọmọ ẹlòmíràn, ogún yóò di ogún ẹbí ẹlẹ́bí gbogbo. Tàbí ta ni kò mọ̀ dájú wípé ọmọ tí a kò kọ́ yóò gbé ilé tí a bá kọ́ tà. Tàbí ìgbà tí ọmọ ya ọ̀dẹ ènìyàn tí kò jáfáfá láyé ńkọ́, kí ni kó tún dà lẹ́yìn àgìrìnjẹ? Ọmọ àpà tí ń kó tilé tà, ọmọ tí ń ta gbogbo ohun tí bàbá ní fi jẹun. Ẹ jẹ́ ká ronú wò fún ìgbẹ̀yìn ọmọ ẹni. Ká rọ́jú kọ́ wọn lọ́gbọ́n tó yẹ ká kọ́ wọn. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ dábọ̀. Àwọn ọmọ yìí nílò yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kọ́ wọn ní ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ wọn. Ẹ má fi owó kọ́ ilé jọ rẹ́gẹ́dẹ́ kí ẹ wá fi ọmọ sílẹ̀ láìkọ́ lẹ́kọ̀ọ́. Ẹ wòran, a ní ọmọ tí ò kéwu tí ò kàwé, ó ní láti ṣe yẹsà fẹ́gbẹ́. Bẹ́gbẹ́ jẹun tán akéwé, bàgbà jẹun tán àkàwó. Bọ́ bá pa lárù lóde, ó ní láti bẹ̀rẹ̀ mọ́ṣù kárẹ̀ o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ orí mi, má jẹ́ ń ṣalárù fẹ́gbẹ́ mi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ Ẹlẹ́dàá, má jẹ́ ń ṣalárù fẹ́gbẹ́ mi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín bàbá àti màmá, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín ṣalárù fẹ́gbẹ́ wọn. Ẹ dákun ẹ dábọ̀. Ẹ kọ́ wọn ní ẹ̀kọ́, ẹ mú wọn lọ sílé ẹ̀kọ́ níbi tí wọ́n ti máa tún kọ́ ọgbọ́n kún ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wọn nílé. Ẹ̀yin òbí tí ẹ ò bá lágbára láti rán ọmọ ní ilé ẹ̀kọ́ gíga, ẹ jọ̀wọ́ ẹ fi wọ́n sí ẹnu ìkọ́ṣẹ́. Kò sí ọmọ tí ó kọ́ṣẹ́ láyé tí ìyà sì jẹ́. Wọ́n ní ìdí iṣẹ́ ẹni láti mọni lọ́lẹ. Bí ọmọ náà bá kọ́ṣẹ́ ọwọ́ tó sì yege tí ń ṣe dáadáa níbẹ̀, ẹ jọ̀wọ́ kí ló tún kù? Ṣèbó owó náà ni gbogbo ènìyàn fẹ́. Ẹ̀yin ọmọ náà ẹ dákun ẹ dábọ̀, ẹ kọjú sí ẹ̀kọ́ yín. Orin kan nígbà tí mo wà níléèwé a máa ń kọ́ báyìí wípé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá wà yìí sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá wà yìí sẹ́. Ẹ̀kọ́ ló gbé ní dépò gíga, òun ló gbé ní dépò ọlá. Ẹ dákun ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ fi ṣẹ̀tọ́ wa. Mo lọ́mọ tí kò kàwé, ẹgbẹ́ mi ó máa ṣe. Ọmọ tí kò kàwé, ẹrú ẹgbẹ́ ni ó máa ṣe. Ìṣẹ̀lẹ̀ burúkú ni wọ́n ń ṣe, tó bá jalè wọ́n tún lọ fọ́lé. Ẹ dákun ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ fi ṣẹ̀tọ́ wa. Ẹ dákun ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ fi ṣẹ̀tọ́ wa. Ẹ dákun ẹ̀yin òbí, tẹ́ bá lówó ẹ fi ṣẹ̀tọ́ lórí ọmọ. Ẹ ò ní jẹ̀bi o, mi ò ní jẹ̀bi. Orúkọ mi ò yí padà. Èmi náà ni Ọlámídé Àyànyínká Aya Ọlásànlóye. Ẹ ṣeun gbogbo ẹ̀yin aráalé tí ẹ jókòó títí tí a fi parí ètò ti òní. Mo ní ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. A ó pàdé láyọ̀ láago 7 sí aago 8 ní ọjọ́ Àlàmísì. Ó dìgbà kan náà ẹ̀yin aráalé. Ó dàbọ̀.